Jésù. Olúwa ọlọ́pàá ni, navy ni, sójà ni, army ni. Wọ́n á ní wọ́n kọ́ Yorùbá májàlá ìjẹ́ tó bá lóun mọ́ tó bá ti yànbọn pa ọmọ Yorùbá nítorí agitation yìí. Olúwa jẹ́ kí òun àti ilé rẹ̀ ó ṣòfò. Ẹnikẹ́ni nínú àwọn jagunjagun ológun orí ilẹ̀ tí òfurufú tó bá ti lè yànbọn láti pa ọmọ Yorùbá, jẹ́ kí ìdílé rẹ̀ ó ṣòfò, jẹ́ kí àwọn ọmọ rẹ̀ ó fẹ̀jẹ̀wẹ̀, ìran rẹ̀ jó parun lórúkọ Jésù Olúwa. Pé Àfọ̀njá ni, Lísàbí ni, gbogbo àwọn tó ti lọ tán fi ilẹ̀ Yorùbá ṣe, tán fi gégùn, tán sọ wípé kẹnu wọn má kò mọ́, tán ní tán bá ti ran Yorùbá lọ́wọ́, kẹ́ni tó bá ti fi ran Yorùbá lọ́wọ́ kán máa fi biṣu. Etí odò Jọ́dánì làwà yìí. Jerusalem ilẹ̀ Yorùbá. Ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, bí a ti ń ṣe ìrìbọmi àti àyè represent ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà, Yorùbá Nation. Torí náà bá a ṣe ń ṣe ìrìbọmi fún lẹ́ni kó wọ ègún, kó wọ èpè, kẹ́nu Yorùbá máa kò, ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sójú kan náà, kíre gbogbo kó máa wọ ilẹ̀ Yorùbá wá ìtura látòní lọ. A rí bọ odò ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Yọ̀ǹkà, o gbọ́dọ̀ di ńlá láti òní lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ gúdújẹrá nínú kan Yorùbá Nation kan tó bá fẹ́ gba ìbọ̀dé wọbẹ̀, ìwọ Yọ̀ǹkà ò gbọ́dọ̀ gba ìbọ̀dé. A rí ọbọ mi lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. So ẹ jẹ́ káwa ọkùnrin kúrò kí àwọn obìnrin wẹ̀ tiwọn, káwa tó ṣẹ̀ṣẹ̀ wá wẹ̀.